community, we have different type of people with different choices. So today, we want to know the choice of some of these people. I'll be asking them this question: that as a guy, we prefer a lady that can cook or that is good in bed, and as a lady, we prefer a rich guy or a guy that is good in bed. So stay tuned, relax, as we ask a few people on the street for this question. I'm sure T and Olua enjoy. Méjèèjì ó gbọ́dọ̀ lówó kó lóko. Tó bá lóko tí ò lówó ẹ̀rọ ni. A máa padà lọ ṣe ń tà torí owó. Tó bá lówó tí ò lóko ẹ̀rọ náà ni. A máa gbowó, a máa dóko ń tà. Ó máa lóko, ó máa tún lówó. Bóyá kan lẹ mọ ní láti fọwọ́ mú méjèèjì owó lẹ mọ. Ẹyọ kan. Tó bá yẹ pé sọ pé kí n mú kan owó ni kókó. Kọ́ fílẹ̀ kọ́ lọ gba kẹ́lòmíì máa bá ṣe ń tà. Màá mú lówó. Owó ló lè ṣe. Kọkùnrin náwó gangan ló dáa jù. Owó ni kókó tó bá wà èèyàn ọkàn èèyàn á balẹ̀ á ṣeré nọ́mà tẹ́ bóyá yẹ kó ṣeré nọ́mà. Ṣùgbọ́n kó ṣeré nọ́mà kó má sówó yẹn kò sí ìkan tó wà pa. Ọ̀bọ̀n tó bá mẹ́rin ṣẹ̀ṣẹ̀ wá ní mọ̀yà lẹ́ta. Màmá làǹkà yìí ni. Tọ́ntìrì gbẹ̀mú káríkò. Mo lọ ka yìí ni. So owó yẹn nìkan lẹ́yìn bá. Owó ni kókó àǹtí. Bá gbọ́ owó ni kókó. Kókó kọ́ la máa jẹ. Jésù. Obìnrin tó mọ ọ́nà dá àbí ìtòmìnira ṣe wọlé fẹ́ẹ́ méjèèjì. Obìnrin tó mọ ọ́nà dá ló dájú o. Torí tí obìnrin bá mọ ọ́nà dá ọkọ ní wò ta. Sọ́dọ̀ ara bí kàrí. Àpá ti gbé bóyá obìnrin mọ̀ réṣe, obìnrin tó bá ti mọ ọ́nà dá definitely ó máa mọ réṣe lórí bẹ́ẹ̀dì. Look at you. Tó ti sóúnjẹ fọkọ yìí tó ń tà àti jẹun láti wà ókè lórí kí ló kù. Àdẹ̀mọ́ tó bẹ̀rẹ̀ ká ṣeré pa ni. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí ò bá mi eré yẹn ṣe, èmi á kọ́ àmọ́ eré yẹn ṣe. Mo prefer obìnrin tó mọ ọ́nà dá ju obìnrin tó mi eré ṣe, torí tó bá dáná tán á mi eré ṣe lórí bẹ́ẹ̀dì. Èmi like obìnrin tó mọ eré ṣe o, nítorí pé bàbá wèrè gan lèmi. You will be adequately represented. Kí máa kó bẹ̀rẹ̀ eléyìí, kí máa kó lè, kí máa kó lè. Yíyan ni wá sí nínú máìdì mi mọ̀ pé ìyàwó mi tó wà nílé yẹn mọ̀ pé tí n bá kú délé, tí n bá ti pè pé lágbájá mo ti dé o. Èmi kan ti wà pa láti ta, ó máa tẹ́ mi lọ́rùn dáadáa. Oúnjẹ yẹn gbé yẹn lẹ̀, a máa lọ jẹun kàtín. Bá tiẹ̀ mèrè ṣe wọ́n ti ń torí oríṣiríṣi nǹkan gidi ń ta ní ìsìn tẹ́ pé èèyàn lè lò fọkùnrin tí èèyàn máa fi gbádùn ẹ̀. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni olówó láyé mọ̀ o, owó ni kókó o. Tí o bá tiẹ̀ gúdù lórí bẹ́ẹ̀dì a máa manage, a máa fọgbọ́n sí fúnra wa. Jésù. Ìṣákì. A rich guy ni o. Because all those guys are wicked. If you suffer with them, you don't go gain anything. So that's why I prefer a rich guy. So if you marry a rich guy, and it's not good on bed, won't you cheat outside? No, I can't cheat. Welcome back, guys. We've asked few people on the street to tell us what they prefer. So now you can also drop your own comments in our comment section on Facebook, Twitter, YouTube and Instagram at Officialremotv, or better still, visit our website at www.remotv.com. Don't forget to subscribe on our YouTube channel. I'm Shoti Yanolua. Bye for now.